Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, hete. Face TV Muswobi. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o, wọn kì í ẹnìkan torí pípó kó pajá o. Ẹnìkan ò kì í torí kíkàn kó pa àgbò. Ẹnìkan ò kì í torí wèrèwèrè báyìí kó pa òbúkọtọ̀, kó pa òbúkọ o. Ṣó ti yé yín sìn? Nítorí ìdí èyí kọ́, ẹ lè torí ọ̀rọ̀ tẹnu tèmi kẹ́ mú mi o. Ẹ lè mú mi o. Òdodo ọ̀rọ̀ la máa bára wa sọ. Ọ̀rọ̀ mi Nigerian government, ẹ má jẹ́ kó gbòdì lára yín o. I have to say the truth as it is. Do you understand? Because Sherry, mo máa wà ó máa ń ṣe mí bákan kó máa sọ pé tó máa mọ̀ láàrin àwọn ọmọ Nigerians wọ́n máa ní we have PhD, we have kinikan, we have masters, but you don't have brain. It's empty. Your skull is empty. Ọ̀rọ̀ mi ò yé yín. Ẹ kálẹ́ mà. Your skull is empty. I'm telling you. Ẹnìkan torí gbígbó kó padà lẹ́ẹ̀kan tí mo sọ fún lẹ́ẹ̀kan sí o. Kí n torí kíkàn ká pa àgbo. Ẹnìkan torí wèrèwèrè báyìí kó pa òbúkọ. Ṣé ó ti yé yín sí? Ìlú èbó mo wà. I have freedom of speech. Ẹ má torí ìdí èyí. Ẹ má há di orúkọ tèmi má wọ́n tẹ̀ ń wá kiri o. Èmi ò sí lára àwọn tẹ̀ ń wá kiri. Ṣé ó ti yé yín sí? Ẹ̀yin Yorùbá nation, Yorùbá alligator, agitators. Ẹ má bú mi o. Ẹ wá, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ọmọ ìyá sí ọmọ ìyá. Let's talk like sisters, brothers and sisters. Ẹ̀yin bàbá wa nínú agitators, tẹ́ ṣe agitators. Come over here. Thank you. Come over here. Let's talk. Ẹ jẹ́ ká ra bára wa lọ. Ẹ jẹ́ ká sọ òdodo ọ̀rọ̀ níbi tí ọ̀rọ̀ níbi tá ti ń gbọ́ ṣe nǹkan ọ̀gànjọ́ òru nìyí. Òru lè máa ń bára èèyàn sọ òdodo ọ̀rọ̀. Òru lè máa ń bára èèyàn sọ òdodo ọ̀rọ̀. Ẹ jẹ́ ká bára wa sọ òdodo ọ̀rọ̀ níbi tí a ti lè gbọ́, tí a ti lè tó ti lè yé wa dáadáa. Èmi náà wà lára àwọn tó agitate fún Yorùbá nation, Yorùbá now, kí ló máa ń pè Oòduà nation now, Yorùbá nation now, Yorùbá nation now. Ṣó máa work? Do you see it as something that's going to work? Àbí ṣé kìí ṣe pé à ń fẹ̀mí ara wa ṣòfò? Ṣé kìí ṣe pé à ń fi ẹ̀mí àwọn innocent people ṣòfò? No, ẹ jẹ́ ká jọ sọ òdodo ọ̀rọ̀. Ẹ jẹ́ ká jọ jára wa ní brain. Níbi tó yẹ ká ti gbọ́. You understand? Because looking at the situation of things tó ń ṣẹlẹ̀ both in Nigeria and Kútọ́nù, ṣó ti yé yín sìn, based on the histories tó ti wà ńlẹ̀, gbogbo history tó ti wà ńlẹ̀. Ẹ get it? Ṣé mọ̀ pé lórí pé agitate fún Yorùbá nation ó ní Awólọ́wọ̀ kú sí. Ó rí pé agitate láti gba àwọn ọmọ Yorùbá wa kúrò nínú wàhálà òun l'Abíọ́lá kú sí. Lórí pé agitate òun làwọn èèyàn jàǹkànjàǹkàn kú sí. Nínú àwọn èèyàn jàǹkànjàǹkàn yìí àwọn tí wọ́n gbàbọ̀dẹ̀ wá fúnlẹ̀ Yorùbá ń wà nù wọn. Ṣó ti yé yín sìn? Tí ò dẹ̀ change rárá. Àwọn Akíntọ́lá, àwọn Akínlóye, ṣó ti yé yín sìn? Gbogbo wọn gbà yẹn, gbogbo àwọn tí wọ́n gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá, àwọn tí wọ́n dìde, àwọn activists, kí ni nǹkan tó hẹ́ǹdì wọn? Ṣó ti yé yín sìn? Wọ́n òyìnbó ní if you cannot beat them, you ṣe kí ni? You join them. Can you beat the Fulani? Can we beat the Fulani? Because they are ready to kill and acquire. Fulanis are ready to kill and acquire. Yorùbá mi ò yé yín bẹ́ẹ̀. Tẹ́ bá lọ wo kíní symbol Kano ní they are born to rule. Ṣó ti yé yín sìn? Sherry, what we can do
tèmi rò ní mo bá bi tọpọlọ tèmi mọ̀ o ṣó ti yé yín sìn èmi fi pé ó yẹ ká bẹ̀rẹ̀ láti inú ilé wa láàrin wa woro sí woro àdúgbò sádúgbò kò yé yín sìn ṣé rí àwọn tí wọ́n gbàbọ̀dé wá fún wa yẹn èmi fi pé ó yẹ ká dí pẹ̀lú wọn tẹ́ bá ti mọ̀ pa alábọ̀dé lèèyàn kan I'm telling you ṣé rí without that kò sí ẹni tí wọ́n bí láti wá ṣerú anybody. Nobody is born to be a slave. Cowardness ló sọ̀yàn dẹrú o. I'm telling you. Cowardness ó ló sọ̀yàn di ọmọ ọ̀dọ̀. Laziness and cowardness. I'm telling you. Kí n tó bọ́rọ̀ mi jìnnà. Ẹ jẹ́ kí n play VN tí ẹnìkan send sí mi. Ó ti wà ń gbòòrò tipẹ́. But I'm going to play it. Ṣó ti yé yín sìn. Ẹ máa gbọ́ èlú tó bí ọ̀rọ̀ Yorùbá nation. Àwọn Fúlàní yìí àtìgbà tó ti ọdún tó ti bẹ̀rẹ̀. Ṣó ti yé yín sìn. Because ẹ jẹ́ kí n sáré sàn kìíní. Because sharing sìn báyìí. Sunday Igboho tó lọ sí ẹ jẹ́ kí kọ́ bá Nigerian government wí. Illiterate ni yóò. From Buhari down. Ọ̀ṣínbàjò. Your head is empty. You just call yourself a professor. Professor with no brain. You are just a vice president. You are just a decoration in that office. They just put you there. You are just there for like a frame. Frame. Pictures here. To be honest with you. Don't you know the meaning of asylum? When somebody is seeking for asylum in another country, when somebody run away from the country to another country, are you supposed to chase the person down to that country? Is Nigerian government, are they for real? Who are they? Who is in our office? Who is in Aso Rock? Who are these people? Who are these animals that we're dealing with? Who are these animals that we are dealing with? Because to seek, before you call it, to seek for asylum, you want to really need the asylum, to really need protection. The next country, to ba sakuro ni Louis to ngbe, country to ba ti koko de bam báyìí ló kọ́kọ́ ti seek asylum. No, not Ivorian, sorry. Benin Republic. Benin eba mi share kini. Benin àwọn ọmọ mi tó wà dem share pẹ̀lú group anyway, orí phone ló wà. Ma share pẹ̀lú àwọn àbúrò mi tó wà ní Benin. Kon share sínú group wọn. Mo fẹ́ pé Benin Republic, they said they have law. Mo wá gbọ́ yí pé wọ́n máa deport Olóyè Sunday Igboho padà sí Nigeria. Wọ́n máa deport Olóyè Sunday Igboho padà sí Nigeria. Somebody that his life is in danger. Somebody that the government is looking for him. Look at àwọn tí wọ́n lọ kidnap nílé wọn. They are feeding them with fufu and engine oil. Engine oil and fufu and eba. That's what they are giving them to eat. They did not allow them to change their clothes. They are sleeping on bare floor. On floor. Irú ìlú wo nìyẹn? Lórí pé kíni ìyà ń jẹ wá, ó ti tó gẹ́. Lórí pa pariwo síta pé ó ti tó gẹ́, ìyà ti tó gẹ́. Ṣé yẹn fadúrú yà? Ṣé màálù tí ẹ ń sìn? Ẹ̀yin Fúlàní, màálù tẹ́ ń dà kiri. Màálù tí ẹ ń dà kiri. Ẹ wá something nourishing to feed your màálù. But you are feeding human being, your fellow human being, with fufu and engine oil. Ha! Fufu and engine oil. That's what you are feeding human being like you. And you will say that there's Allah. You know God. You are serving God. Which God are you serving? You are a monster. You are what? A monster. That's who you are. A wicked soul. What has these people done? Boko Haram. You build rehabilitation center for them. You send them abroad to go and train. You give them scholarship.
You put uniform in them, you give them job. These people, what have they done wrong? For God's sake. You are feeding them with fufu and engine oil. Now, you want Sunday Igboho to come back, you want them to deport him back to Nigeria. What kind of veto power are you using? Kilo de kila shifon. What have we done wrong? Sunny, what's in name be? That's Skingo, like that man where you look like goat where they shit. What's in be name? Buhari? What will we do you? General Muhammadu Buhari, what will we do you? Olori Buruku Laila Muhammad, what will we do you? Okonu Adesina, kilo de kile shewa. Ṣé you no be Yoruba? Ah. Tiwa mo baba wa o. Tiwa mo baba le Yoruba o. Kí ló dé? Somebody wait, anybody osa. You say make thief run, he run o. You say make him drop the thing when he thief, he drop am. What you want make him do again? Eh? Sunday Igboho, you chase him. He left Nigeria. He reached Cotonou. You go wele now. You go wele Sunday Igboho for Cotonou. Now you are asking Cotonou to deport him back to Nigeria. Leave him now. Let him go. At least he have left the country for you. What else do you want? What else do you want? Cotonou government. If you deport Sunday Igboho back to Nigeria, it's a shame on you. Which means you are not different from Nigerian government. Republic of Cotonou Benin. Which means there's no difference between you and the Republic of Nigeria. Say na Republic we dey. Nigeria, Republic. Benin, Republic. Anyway, na Republic, na the same Republic. Wait, Nigerian Republic of Nigeria. Wait, anyway, anyhow. You know different, oh. There's no difference between you and Nigeria. I swear. If you should deport Sunday Igboho back to Nigeria. Somebody when they seek for asylum, you're supposed to give them asylum, full asylum. And you know they come to your country to seek for asylum. If they what do they come? Now stop over. He won't take off from your. Why you they hold the man? Let him go now. What did they do this black people with black brain, you know? Your brain black, yo. Somebody is passing by, just passing through your country. Why are you holding him? Why are you holding him? What you concern you with Nigerian government? If not say you'll be the same, you are corrupt. Benin president, you are corrupt as Nigeria government. If you should hand over, you should deport Sunday Igboho back to Nigeria. You are as bad as Nigerian government. But they said you get law for your country. You get law. I don't see any law that you get when you get if you should deport Sunday Igboho back to Nigeria. If Sunday Igboho should be deported back to Nigeria, you are as bad as Kenya government. We hand over Kanu. You hear this on the news. They went to his house. They killed people in his house. Nobody only said they kill. Oh, they carry their corpse, their body come out. We don't know where their body dey. You go somebody's house, you kill the people there, you carry their body away. The people where you arrest, where they your what's in the column? Where they your detention? You dey feed them with fufu and engine oil. Say the animal, the malu, where you dey protect. Now because of malu, you dey treat us like this, oh. Because of animal, you dey treat us like animal. Your animal self, you don't fit treat your animal the way you are treating Yoruba, oh. Buhari government. This your malu. And rago where they control malu. Because na malu and rago, I can't you be. All this rago where they call Fulani S-men. Or what is it? Meeti Yala. They be rago where they control malu. Rago where they control malu. You don't fit treat them like that, oh. You don't fit treat them like that, oh. A old woman be, you put them for detention. Over 20 days now. You don't greet them change their clothes.
And women dey around them. You won't make them get infection, make them sick, make them die for your custody. Now they send their names, say make you present them for court. You dey tell court say now only 3 people their name match. The rest of the people where you paraded. Better the picture now. If you don't have their name, don't you have their pictures? Maybe you took the picture. They were paraded the day you took them to Abuja. You put their name on social media. Do you ask them for their real name? Did you ask them for their real name? They say make you, how can you put somebody, how can you arrest somebody over almost 1 month now? You don't greet them, go court. You don't give their family, see them. Their lawyer, no see them. And I'm sure Benin Republic government, president, wait, Benin, what will be his name? You dey hear now, should be you dey hear news. So you as wicked as Nigerian government. If you can set Boko Haram free, and you set Fulani S-men free, what did these people do you now? For God's sake, what did they do you? Why are you so wicked? Why are you people so wicked? You are the most terrible government ever. Buhari tenor is the most terrible government ever we ever seen in Nigeria. Look at Abba Kyari. Abba Kyari now. Abba Kyari. What's his name? Which one die? Which one live? They live now. Hush puppy. Don't they drag that one? And not be Abba Kyari. They remain. Oh, they remain. You see, as Hush puppy they operate, in mind they cool. They feel cool because he get powerful people behind him. Now only America, if say Nigeria they catch Hush puppy, you see by now you'll be walking on the street. But because your power no extent reach America, that's why all Hush puppy stay in detention. And believe me, FBI is coming for all of you. All of you. FBI is coming for all of you. Maybe they are going through all the messages. Yeah? All of you. All of you. Remain, oh. You know, saying that be only Hush puppy they arrested. Many of you will go down. All of do you mere bayi. Oju ma ti, all of doju ti yin. Ẹ̀yin ìjọba látẹnujẹ ìjọba òṣì. Nǹkan tó wá dùn mí bẹ́ẹ̀ ni wípé àwọn Yorùbá wa, àwọn leaders wa ní Yorùbá. Right? Ṣé dandan ni ká bá Fúlàní ṣe ni? Ṣé ó di dandan ni ká bá Fúlàní ṣe? Because kò yé mi o. Kò yé mi o. Orí ẹni bàbá wa Awólọ́wọ̀ kú sí. Ó ní pé àṣẹ àwọn Fúlàní wọ́n ti ń ṣe nítorí wọ́n máa ti manipulate wa kò lè pé British gbé agbára lé àwọn Haúsá lọ́wọ́. Right, fine. Wọ́n gba agbára lé Haúsá lọ́wọ́. Kí ló dé tẹ̀ ṣe sọ pé lọ. Kálukú lọ. Ṣé báwọn kan no sign fún. Ṣé bẹ́ẹ̀ ti wà educated. Ẹ ti máa sọ story sí Yorùbá ìgbéraga yín ti pọ̀. You're just fucking too proud. You're too arrogant. You're fucking too arrogant. Yoruba people. Lórí irọ́. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, hete. Face TV was Swoby.